Ọládélé wẹ̀yìn rẹ̀ owó rẹ̀ o, ọmọ Àjàyí wẹ̀yìn rẹ̀ owó rẹ̀, Olúwaṣeyẹ wẹ̀yìn rẹ̀ owó rẹ̀ o, Ọládélé wẹ̀yìn rẹ̀ owó rẹ̀. Àṣeyíṣàmọ́dún lọ́lá Ọlọ́run ọba o, Ọlọ́run ṣe pé mi ò ní ṣẹ́, kí mọ̀ ń ṣe pé mi ò ní ṣẹ́ o. Yẹmisí o, Victoria ló gbé mi dóde, kí mọ̀ ń ṣe pé mi ò ní ṣẹ́, kí mọ̀ ń ṣe pé mi ò ní ṣẹ́ gbogbo ayé, kí mọ̀ ń ṣe pé mi ò ní ṣẹ́ o. Yẹmisí o, Ayáṣẹ́yẹ ló pè mí sórí aago, kí mọ̀ ń ṣe pé mi ò ní ṣẹ́. Olúwayẹmisí Victoria ló rán mi níṣẹ́ o. Ó ní ojúlóge Àmọ̀kẹ́ akéwì mọ́ bọ̀ ní gbàgede wá bá ń kọ́kọ́ mi. Wá bá ń k'Olúwaṣeyẹ Ọládélé lásìgbọ́n ọmọ Àjàyí Ògìdì Olú tí ń ṣọjọ́ òbí lónìí. Ó ní wá bá ń k'Ọládélé kò dúdú kò pupa ọkùnrin ogun, ẹnu obìnrin wòwòwò tí ó lè lọ tí ń ṣọjọ́ òbí onígangan ni. Olúwaṣeyẹ o, Ọládélé lásìgbọ́n ọmọ Àjàyí gbéra nílẹ̀ kó di ìdè ojúmọ́ ti mọ́. Àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́lá Ọlọ́run bá. Àní tó bá jẹ́nu ilé ló bá wà níwò òde, ìkùlé ló bá wà níwò kọ́kàn lé. Ìyẹ̀wù ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ òní ní sọjọ́ òbí rẹ̀, wọ́n mọ́ gbọ́ dídùn ẹnu mi. Tó Olúwayẹmisí ló gbé ń wá bí o, Victoria ló ní mọ̀ bọ̀ kí n wá mọ̀ kí ọkọ ọjọ́ bí onígangan ni. Olúwaṣeyẹ o, ọmọ Àjàyí Ògìdì Olú oníkanga àjíkan tí ń ṣọjọ́ bí ní ìwọ mọ̀ wá kí. Ojúlóge Àmọ̀kẹ́ mọ̀ tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ìbà fákọ́dá iye aṣẹ̀dá ọ̀hún, ìláyé aláwùrà bí ọba tó dá gbogbo nǹkan tẹ́dá ń gadámọ̀ ń pè ní dáadáa. Mo júbà lóde òní nítorí ẹni bí ẹni, èèyàn bí ènìyàn tí ń ṣọjọ́ òbí onígangan ni. Olúṣeyẹ Ọládélé lásìgbọ́n ọmọ Àjàyí, àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́ṣe, ọdún dùnnú ọdún re. Olúwaṣeyẹ o, kó o gbó bí olú gbogbo ti ń gbó o, kó o gbó bí olú gbogbo ti rí gbó, kó o fọwọ́ pa kó o fèrè kí ìjọbi. Wá gbọ́ igúnnugún ìkúléwé, àkàlàmàgbò ìkúléwé, wá ní kánjú kú lọ́lọ́run ọba mi ni wá dàgbà wá dògbó. Aya rẹ ló gbé ń wá bí o, Olúwayẹmisí Victoria ló ní wá mọ̀ kí ọkú ọdún. Ó ní Àṣeyíṣàmọ́dún lọ́lọ́run ọba ni. Ó pé gbà lẹ́yìn ilé ni, àwo lẹ́yìn ilé ni, Ọlọ́run ní jẹ́ kánjú kú. Ó ní kó o dàgbà kó o dògbó kó o fọwọ́ pa kó o fèrè kí ìjọbi ìlọ́lẹ̀ Elédùmarè ni. Èmi ojúlóge Àmọ̀kẹ́ akéwì gan mo kí ọ dáadáa, mo kí ọ dáadáa. Ọmọ Àjàyí o, ọmọ onígbẹ̀sàmàlì, ọmọ ìgà mẹ́yìn dán tí ń ṣọjọ́ òbí ní, ọmọ lẹ́mọ̀ ìgbé òṣègbétì, ọmọ olúwẹ̀hún. Mo pé kí ti rí kí ti gbé ṣógbére lóde tó onígangan ni. Ọmọ Àjàyí wọ́n mọ̀ gbóríkì àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Olúwaṣeyẹ Ọládélé lásìgbọ́n tí ṣọjọ́ òbí ní, ọmọ Àjàyí Ògìdì Olú òlòlò ni wọ́n kí lé bàbá tó bí lọ́mọ gangan. Ìwọ lọ́mọ Àjàyí oníkanga àjíkan, òbomi òṣùgbù wẹ̀dà, ẹni Àjàyí gbàgbàgbà tí ò lè gbà á tán, ẹ̀bọ̀ra ní gbolúwa rẹ̀. Igún ní kò sí ní wọn nílé bàbá tó bí lọ́mọ. Ṣé èèmọ̀ ń bọ̀ nílé àwọn bàbá rẹ̀ gangan ni? Ṣé èèmọ̀ ń bọ̀ nílé àwọn bàbá rẹ̀? Ọmọ ìgàmẹ̀ idán, ọmọ ìlẹ́mọ̀ ìgbé ìṣègbètì, ọmọ olúwẹ̀hún kí ti gbé ṣógbére lóde bẹ̀ yẹn. Ìwọ lọmọ onígbẹ̀sàmàlè, ọmọ abégúnjẹbọ. Olúwaṣeyẹ Ọládélé ṣé kí n mọ̀ bọ̀ nílé àwọn bàbá rẹ̀ ni? Lásìgbọ́n ọmọ Àjàyí ṣé kí n mọ̀ bọ̀ nílé àwọn bàbá tó bí ọ gangan ni? Mo ní kó wá mọ̀ gbọ́ bí mo ti fẹ́ mọ̀ oríkì àwọn bàbá rẹ̀. Ìlẹ́ ọmọ onígbẹ̀sàmàlè, ọmọ abégúnjẹbọ mọ̀ bàrọ̀ ohun. Ẹ̀yin lọmọ bá bàrígún àgbọ̀dọ̀ ṣẹbọ, bá rà kàlàmàgbò àgbọ̀dọ̀ ṣòwò,
bá wá rí wọlé ìwòde táàrí wọlé ìwòde táàrí wọlé ìwòde àgbọ́dọ̀ sí wọpa nílé bàbá tó bí i lọ́mọ. ọmọ mo dá ń gbé mo rí bùrù ẹ̀sùn mo dá tí kòkó mi ò rí bùrù lọ́wẹ̀. ọjọ́ tí wọ́n dọ́jú òwò nìkan léèlé ọmọ Àjàyí olúwa àṣẹ ìyẹ mọ́ ọ gbọ́. ọjọ́ yẹn ni wọ́n dójú ogun nílọ, kò sẹ́ni tó fẹ́ fọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ, torí ogun lónìí orò lónìí ìjẹ. ibẹ̀ ni mo ti bó ní tèmi tán nílé àtẹ̀yìn owó ọmọ àtẹ́tìmù mi kíkan nílé bàbá tó bí i lọ́mọ. ilé ọmọ omi ọmọ onígbèsà màlé, ilé ọmọ àtẹ̀yìn owó ọmọ abẹ́dímọ̀ ọkọ dùgbẹ́dùgbẹ́ lóhùn orò, ọmọ odò ọgbàrá tó lálẹ́ ìsẹ̀yìn já lọ́jọ́ ìjọ́sí, àgbàrá owó àgbàrá ọmọ èyí tó lálẹ́ ìsẹ̀yìn já oníkọ̀ọ́lé ní wọn ọmọ owó yíra. ilé ọmọ onígbèsà màlé ṣebí yùmùyùmù lówó ń ké nílé bàbá tó bí i lọ́mọ. olúwa ṣẹ̀yẹ mọ́ ń gbọ́ lasbon mo ní káwọn bàbá yín wá fọdún òwò yìí hàn mí lọ́jọ́ sí. wọ́n ní pàádà awégún lobìnrin lè ṣàwọ̀ gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ̀. wọ́n ní bóbìnrin bá fojú kòrò òwò àgbè lọ nílé bàbá tó bí i lọ́mọ ni. múnákọ́ni ni mí wọ́n ní mọ́bì nígbà tòun torógbó kí n wọ́ ọmọdékùnrin mẹ́sàn-án kí n wọ́ ọmọdébìnrin méje kẹ́mi wá ṣòṣù káràbàtà kí n róhùn gbọ́bọ lọ sójú tàlẹ́ bàbá tó bí i lọ́mọ. mo wá gbogbo ohun èlò yìí tán kàkà káwọn bàbá yín fọdún òwò yìí hàn mí lọ́jọ́ sí. ìgbì pẹlẹbẹ náà fi lẹ́yìn lọ́wọ́ mo fi kò mọ̀ mọ̀ dúró. olúwa ṣẹ̀yẹ ìgbà tí mo tó gbẹrù rẹ̀ ló wá kú yùmùyùmù nílé bàbá tó bí i lọ́mọ. mo ní èmi ò fẹ́ mọ́ wọ́n pé mo pagún mo jẹgún mo forí igún wọn mú. olúwa ṣẹ̀yẹ òkú ọdún òní Olódùmarè ní jẹ́ kó fọdún tó òní ìṣàṣe mọ́. wàá gbóbi orú gbogbo tí ń gbó wàá gbóbi orú gbogbo tí rí gbé wàá fọwọ́pọ̀ wàá fi igi ìjòbi ìlọ́lọ́wọ́n bá ní. mo kí ẹ kú ọdún àṣeyí ìṣàmọ́dún lọ́lọ́wọ́n ọba.